jẹ́ ká jọ dámúsò fún ẹni tọ́lá tọ́ sí. ẹni rere mo kí ọ àwa dúpẹ́ lọ́wọ́ aṣíwájú olóríire ènìyàn tó lówó lọ́wọ́ tó tún fowó ṣàánú ènìyàn. ọ̀tọ̀ ní ká lówó ọ̀tọ̀ ní ká máa fowó ọ̀hún ṣàánú. aláàánú olóríire ni ọ́ aṣíwájú ni. David Olúṣẹ́gun Ọ̀pọ̀láwọn olùdásílẹ̀ Ọ̀pọ̀láwọn foundation. ṣé bí wọ́n tún ní olùdásílẹ̀ Ìbàràpá God Talent. mo kí ọ adúpẹ́dúpẹ́ olówó tó fowó ṣàánú mo kí ọ Ọ̀pọ̀láwọn David. òtítọ́ ni pé jura wọn lọ wà láyé a ò gbọdọ̀ fi kún oorun. ẹni tó bá ń fi Olúṣẹ́gun David Ọ̀pọ̀láwọn wẹ́nikẹ́ni ó ń tọ̀ra rẹ̀ láìmọ̀. ọmọ Ìdèrè Sùúrù ọmọ ọkọ olùgbàtà bàtà ọmọ ayélujára ọmọ Òkèdèrè lọ́gbọ̀n. ọmọ bó bá rò Òkèdèrè sáti mú pọ̀pá rẹ̀ lọ́wọ́ torí gbóngbó làbí mọ̀lé ọba. Ìdèrè ní ọmọ ìlú bàtàbàtà. Ìdèrè òní sọmọnù láyé Òkèdèrè òní jẹ́ bẹ́ẹ̀ àdánlá tó nígbà. ọmọ Ìdèrè Sùúrù ọkọ ìlú bàtàbàtà ọmọ sọgbódìlé ní ọmọ sọgbẹ́dìgbòrò ìwọ gangan ló máa sàtàn dọ́jà. òkè òkè lọ́wọ́ afúnni ń gbé òkè òkè lẹ́múrú sí ògèdè iwájú lọ̀pá ibì tí ń ré sí. ẹ ò ní wá wálẹ̀ láéláé lọ́lọ́ Ọlọ́run ọba ẹ ò ní dèrò èyí. ẹ ti dẹni báyé ń fẹ́ ọ̀rẹ́ dẹni táyé ò ní fẹ́ mọ́. mo rí ẹ mo rówó mo ti rí olóríire mo rọ́kọ̀ láwọn David mo ti dá lálùbáríkà. àrídùnnú ni ó fún gbogbo ọmọ Ìbàràpá pátápátá. ọmọ ológo tó ń ṣàánú ọmọ ológo ni o. gbogbo ẹni tó lẹ́bùn lára pátápátá lè fi owó yín ṣàánú lọ́lá Olúwa ẹ ò ní dèrò èyí. àrídùnnú gbogbo ọmọ ológo Ìbàràpá pátápátá. David Olúṣẹ́gun Ọ̀pọ̀láwọn akíkanjú ọmọ tó lówó lọ́wọ́ tó tún fowó ṣàánú ènìyàn. ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ́lá ní orí gbogbo tó ń ṣe lórí oníjẹ́kọ̀ wálẹ̀ láéláé. ambassadọ Olúṣẹ́gun Ọ̀pọ̀láwọn dákun dá mi lọ́lá wòyanu jẹ́ kí n jọlá ẹ. bó o ti dáwọn aṣáájú lọ́lá ni kó o ṣe dá mi lọ́lá. ṣé bí wọ́n ló náwó àwọn aṣíwájú lọ́lá. ìwọ lè dá gbogbo wọn lọ́lá dákun jẹ́ n jọlá ẹ bàbá. bàbá dákun jẹ́ kí n lọ́lá kí wọ́n mọ̀ pé mo léèyàn. tẹ́ ẹ bá wá gbọ́ tí mo bá ń ké yín tí mo bá sì tún kè yín kọ́rin Sunday Ògúnṣọlá lóròyìn bàbá olóríire fún mi. Sunday Ògúnṣọlá lóròyìn akitiyan tẹ́ ẹ ti ṣe fún mi ni wọ́n ní kí n bá wọn kí bàbá àtàpà. tẹ́ ẹ bá wá Olúwaṣẹ́gun tó ń bọ̀ ẹ dákun ẹ bá mi ṣèbẹ̀rí fólówó torí bó ti fowó mẹ́bí bẹ́ẹ̀ ló fowó mara ọkọ̀ pàtàkì ló jẹ́ nílùú Ìbàràpá. ẹni mo Olúwa ni kó ló jẹ́ ká ẹ pẹ́ fún wa ẹ ò ní fàìsàn lògbà. bí wọ́n bá bí léèrè pé ta ló ń kọrin ìwì kí yín ẹ bá mi sọ fún wọn pé àdúrà pèmí akéwì lèmi jẹ́ kìnìún akéwì táyé wárí fún. akọni ọmọ tí dé sí níbí ogun ààrẹ aláṣẹ agop singer bí ọba bòmí